kàn. Mo ti ẹ̀ fọwọ́ kè mí àwọn ẹ̀ṣọ́ mi wọ́n lù lù. Olórí búkú mọ̀ ni wọ́n o. Fèrè ń di ọ̀kẹ́ alọ́kùnrin kígbe wọ́n kàn tí wọ́n wájú o. Ẹyin ẹ̀rù ti ẹ̀ ń bè mí kí n mọ́ lọ rìn síwájú lóhùn kọ́ mọ̀ tún yọ sí mi. Tẹ́mi wá bí. Yájọ́ mọ́ ọ lọ. Àbísọ́kọ́ kan yìí náà lọ ni. Ìsangán lèmi náà lọ ṣé ọmọ olùbẹ ní ọ̀nà. Mo lè pọ́ ọmọ sangán ni mi. Èyí sáà nílé yà kọ́mọ ní sí bàbá. Òótọ́ ni ọmọ ìlú owó ni ìyá mi àwọn ọmọ sangán ni bàbá mi. Ọmọ olówó ni bàbá tèmi. Mo ti fẹ́ bí ọ pé irú ìyàwó lọ jẹ́ gan-an. Táwọn èso ń tẹ̀lé ọ báyìí. Gẹ́gẹ́ bí mo sọ pé ọmọ sangán bàbá mi kódà bọ̀rọ̀ kìíní bàbá mi láàrin ìlú. Bọ̀rọ̀ kìíní? Bẹ́ẹ̀ni. Sáàkì ooo. Ajẹ́kọ̀ọ́ ọba ní ọ̀nà. Ọmọ bàbá o, àní bọ̀rọ̀ kìíní bàbá mi. Bọ̀rọ̀ kìíní? Nígbà ò pẹ́ tọ́ yọjú sílé kan yìí. Ó ti pẹ́ náà, yóò ti fẹ́ tó ìjọmọdún mẹ́wàá lọ. Mo ṣe ń bọ̀ ní ìsìn gan-an, òye mo fi ń gbọ́ náà. Ó dáa, jọ pé ó ti pẹ́ tó délé kan yìí, já mọ́ lọ. Nígbà bá wọnú ìlú, òye ọ̀rọ̀ mọ̀ yìí ọ̀, já lọ. Ẹ̀yin kan joyè àwòdì lásán ni ẹ ò lè gbádìí ẹ ó mà ṣe o òun rà mí fowó ṣègbè ọmọ tí mo mú wòde ò kájú owó ẹ wà lẹ́yà ẹ yá ẹ wà lọ́rà ẹ rà ẹ wà nífọ̀nàfọ̀nṣu ẹ fọ̀nà tán ẹ tún gbàgbé iṣu sóko kò sáǹfààní kan lára ẹ níwọ̀nyí jíjẹ nìkan lẹ́mọ̀ bí ẹran lìádí. ẹ̀yin dìdìrìn bóun náà ṣe pọ̀ torí tẹ́yìn géńdé fi sá wọgbó. lára ìyá wa wọ́n pọ̀ jù wá lọ kódà kú mọ̀ àdá àti bọ́wọ́ lọ́wọ́ wọn pẹ̀lú. ajárí nǹkan ẹ̀rù ó sá ó folówó rẹ̀ sílẹ̀ sínú ewu ẹ̀yìn rí kú ẹ sá ẹ wá fọmọ mi nìkan sílẹ̀ sínú ewu olórí burúkú nìyí. kì í ṣe bẹ́ẹ̀ ìyá wa àwa náà wọnú igbó láti wá nǹkan láti kojú wọn ni. lẹ́nu ẹ̀sọ́ ń sá ìwọ gbọ́ ohun ìjà wọnú igbó ṣé ìmọ̀dé wọn yín kan àtọ́jú ohun ìjà sínú igbó bí? ńgbà tẹ́yìn sá wọnú igbó lọ ọkùnrin kan bíi tiyín báyìí tí ó sì níbọn tí ẹ̀ ládàá níbọn ló gbọ́ ọmọ náà lẹ̀ àfi kẹ́ ẹ jẹun gáàkì kẹ́ ẹ ṣàyàfà kíá ẹ láǹfààní kankan lára rárá bí gángan Àyànwálé ìjọ tá a gbèrò dé orin ìjọ náà lọ ya ẹ ṣojú wó òkú bíi mọ́sà ogójì ọjọ́ yìí ẹ kóra yín kó níwájú mi ẹ rí nǹkan Fọlájọmí. Owó bàbá mi. Kí ló ti porúkọ ọmọ náà? Ògúngbè ló kọ rẹ̀. Ògúngbè. Agbolé wo lágbolé wọn? Ó ní Panọ̀dà ló kọ agbolé àwọn. Ó dà, wọ́n mọ̀ tí mo ṣe sí. ẹ̀yin náà ṣé ó dà bẹ́ẹ̀ ṣe fọmọ mi lẹ̀sẹ̀ nu kú tẹ́ ẹ lè ṣe nǹkan tọkùnrin ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò rí bẹ́ẹ̀ yá wa mebí ń gbà táwọn ọkùnrin tá a lérò pé wọ́n lè kọjú sí wọn wọ́n ti sá lọ làwọn náà sá. ẹ ṣàkóra yín sọnù gbàtọ́ lówó ríran wọn ẹ̀rí wọn gí ọ̀rọ̀ ẹ máa bọ̀ nílé. ẹlẹ́ ìyá wa o. ẹlẹ́ olè o. ìyá wa. ẹ ra o. ẹ máa wọlé o. ẹlẹ́. ẹlẹ́ o. ẹ dákun òrojú ìrí o láti bo ni o. ìyá wa kò ṣòro bàbá wa rẹ̀ mú ní kòkó ló rán wa sí. èmi náà ni mo ṣe o. kò sí wàhálà. ẹ dákun mọ̀ bọ̀. ẹ lẹ o. ẹlẹ́ ìyá wa. ẹ ra. ẹ súnkẹ ẹ wọlé báyìí wọlé báyìí. ẹ rà ìyá wa. ẹ káre
ẹ pẹ̀lẹ́. ìyá wa wọ́n ní ọpẹ́ nífẹ̀ẹ́ ní káyé àwọn wọn nílé alára iyì nífẹ̀ẹ́ ní kájù àwọn wọn lóde àjèrò ló dífá fún ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tí ń fi gbogbo ọjọ́ béèrè tí kì í fi ọjọ́ kan dúpẹ́. ìyá wa bàbá wa rẹ̀ mú ní kòkó ló rán wa sí yín wọ́n ní ká dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún oore tí Ògúngbè ṣe fún àwọn wọn wá ní ká fi ẹ̀bùn kékeré ká fi ta yín lọ́rẹ pé kẹ́ má bínú ó kéré kò bá pọ̀ jù báyìí lọ sọmọ nílò lọ́tẹ́ ń díẹ̀. èmi nìkan tán eléyìí ò wá pọ̀. ìyá wa kódà kò tó nǹkan ẹni orí níbi ìjàmbá ni tó dúró tì ní irú ẹni bẹ́ẹ̀ fẹ̀mí dínkù ni tá a bá wá irú ẹni bẹ́ẹ̀ tó fẹ̀mí dínkù fẹ́ ni tá a bá ṣe onítọ̀hún lóore kò tí ì papọ̀ ju ìyá wa Ògúngbè gangan fún rẹ̀ nǹkan. òun àtàlàdé ọ̀rẹ́ rẹ̀ wọn ò mọ ibi tí wọ́n bọ́ sí ní ìsìn. ìyá wa tó bá wá rí bẹ́ẹ̀ ẹ bá wa jíṣẹ́ fún pé bàbá wa rẹ̀ mú onílé òbí ó ní ká gbé ẹ̀bùn yìí fún un. ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá kẹ́ ẹ bá ń kí bàbá dáadáa ẹni ẹ bá ń ṣàdúrà fún bàbá ẹni mo ní ọdọọdún ni láǹṣogún ọdọọdún ni màrìwò ń so ọgbọ̀n ọdọọdún ni ewé abíwẹ́rẹ́ ń so 50 a kì í sókun ṣòkòtò kó má kù síbi kan bẹ́ẹ̀ni owó ò ní tán lọ́wọ́ bàbá. àṣẹ àṣẹ. ẹ bá mi kí wọn gan-an ẹni mo ní mo dúpẹ́ lọ́wọ́ wọn wọ́n ṣeun mi o ṣeun. bọ̀rọ̀ kìíní ìṣọba o. kì í sọba. bẹ́ẹ̀ ni. bàbá rẹ̀ sọba ní wà ń jayé báwọn wọ́n mọ̀ kẹrù tẹ̀lé lẹ́yìn rẹ̀ mọ̀ níyà mi ẹ̀sọ́ tí mò ń bẹ lẹ́yìn rẹ̀ mọ̀ níyè bóun ti bàbá rẹ̀ wá ṣe jẹ́. Ògúngbè bọ̀rọ̀ kìíní tó ń wò ó tí ẹ ju tọba lọ nínú ìlú wa yìí torí pé èèyàn pàtàkì ni ó lówó ó lọ́lá ó káwọn lé jọ̀rànjọ̀ràn sínú ìlú wa yìí ó ṣe pàtàkì èèyàn kò ṣeé fọwọ́ rọ́tì sẹ́gbẹ̀ẹ́ kan ṣé o wá rí wípé tí ẹ ju tọba lọ. ẹ jẹ́ ìwà lóòótọ́ ìyá mi abájọ á jẹ́ pé táwọn jàgùdà páálí ń sọ débẹ̀ ọ̀nà ń bọ̀ tí mọ̀ kọ́ mọ olówó ni wọ́n sì ti mọ̀ pé ó ṣe kò ṣe àwọn orí nǹkan gbà lọ́wọ́ rẹ̀ àṣelédùà ló fi mi ṣe sábàbí ọmọ òun. Ògúngbèmí. ìyá mi. Ògúngbèmí. kúkú ń jẹ́ ìyá mi. Ògúngbèmí ẹ̀mí ló mú pé ọ. ẹ̀mẹ́ta lẹ pè mí ìyá mi etí ni lójú lò. ṣọ́ra rẹ̀ wọ́n ní kódà bí èèyàn bá lóògùn bíi tààrọ̀ ni tí ń fọká ṣe kẹ́ṣẹ́ tí ń fèrè ṣègbádìí tí ń fà kéèké ṣòkà tí ń tẹkùn ní pẹ́pẹ́ tí ń fi fìlà perin bí ò bá máa ṣọ́ra òtún bá ń tẹ́ni gbogbo rẹ̀ ó jà sí. lóòótọ́ ìdá tá a dá kẹ̀bẹ̀ la dá lábẹ́ méjèèjì la bá láyé ọmọ òní bá pèlè yẹ kí wọ́n sọ pé ó ṣe aṣọ dá. Ògúngbè ilé ló bá gbára àmọ́ síbẹ̀síbẹ̀ ṣọ́ra obì tó bá forí sí òun ló ń gbò bí èèyàn bá lágbára bí òmíràn kó má jà bí òmíràn àpọ̀jù agbára bàbá rẹ̀ òun ni ò jẹ́ kó bóbìnrin gbé ní òsì jẹ́ ó lè gbé èèyàn gbé nínú ìlú. àwọn àgbà kan tí wọn ò gbóde kan tó wọlé. dúró. àjíwò. ẹ̀yin ẹkú ṣẹ̀ṣẹ̀ ti fi ní gbòsèlè ẹ̀yin àgbààgbà ti bẹ ló tún fẹ́. ọlágbáyégá lórúkọ tá a pè kú ọlágbòkun lórúkọ tá a parun ọlátúnyàgbà lórúkọ tá a pè sùn ọ̀dàrà yẹn ti ṣe kẹ́ ẹ já wọn lára mi. àgbà kò rí ọ àjíwò. bàbá máa mọ̀ sí. ó sì fokùn burúkú tí ń bẹ lára rẹ̀ ó sì fi bà tèmi jẹ́. àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní atakóró wọnú àdókè ò lè gbé mọ́nú ẹ̀wọ́. àjò èmi ìyá rẹ̀ rẹ̀ àjò iná ọmọ jọ mi. òun la ṣe ń sọ fún gbogbo alágbára ayé wípé kí wọ́n rọra ọjọ́ kan ni kó pòjú wọn dé. Ògúngbè gbogbo ohun tí ń bẹ lára rẹ
wọ́n fi wọ́n sẹ́dá ọlọ́run wọ́n sì fi yan ẹnìkan jẹ ó gbọ́ ohun tí mo wí. ìyá mi mo kúkú gbọ́ iye jù bẹ́ẹ̀ ṣe lérò lọ wọ́n ní ikú pa gẹ́gẹ́ ikú pa gbé ni ó pa fọkàn ajíbóògùn sọ̀rọ̀ tí sọ pé kúdè mọ́rùn sábọ̀ ọ̀rọ̀ ní ètò títí tó bá dé ọmọlúwàbí ó yé mi yá mi. ọ̀rẹ́ yín mọ̀ kọ́ ọlọ́run ló kọ̀ wò kó kẹ́gbọ́n mi yọ àti ọpẹ́lọpẹ́ ọmọkùnrin tán ló gba àwọn sílẹ̀ tí kì bá síbẹ̀ ń tàwọn ikọ̀ làbámọ̀ wí o àwọn jàgùdó lórí ibùn gbogbo owó àtẹrọ wọn lọ́ba gbà lọ tán. kí ló wá ń sọ jáde lẹ́nu rádaràdà báyìí tó bá mọ lówó àtẹrù nìkan ṣe bí ìbàdà sórí iye ọ̀gá wọn tó dúró lórí ibú ara rẹ̀ ó dúró ní dúró pé òun fẹ̀yìn mi lélẹ̀ ni ọpẹ́lọpẹ́ ọmọkùnrin tó tètè jáde bí bẹ́ẹ̀ kọ́ ń tàn wí ikọ̀ làbámọ̀ wí. tí nǹkan tẹ̀ ń sọ ó bá wọ̀ létí dáadáa ìyún ni pé tí ò bá sí tọmọkùnrin tó yọjú síta kì bá balẹ̀ olórí. ti pẹ́. láyà tèmi àbó gbàgbé pé ìyàwó ọmọọba àfẹ́sọ́nà ni ọ́ ni. déyanjú ta ní ń jẹ́ ọdẹ apẹ̀rin níwájú ọdẹ apààyàn ta ní ń jẹ́ ọmọ akú arápá níwájú ọmọ akúnyányán sáwọn eléyìí ọmọọba dèpòdépò pé wọ́n wà ọmọọba ká tó máa sọ̀rọ̀ èmi àfẹ́sọ́nà ọmọọba sáwọn eléyìí ọmọ bọ̀rọ̀kìnní láàrin ìlú débi pé wọ́n mọ̀ ọ́ ni àní tí ì bá ṣe ti ọmọkùnrin ogun gbé òun bí ò bá lọ́wọ́ kan epo nínú bóun lójú ọbẹ̀ ò bá ṣe rí ọmọkùnrin ń gbìyànjú wọn bá ti fẹ̀yìn mi lélẹ̀ ti pẹ́. àwọn náà ò ní fẹ́ tẹ́ ìgbà tí wọn ò ní fi páńpẹ́ má jànà kú tí wọn ò sì ní fi ẹ̀jẹ̀ dín kàrà wò ó kò sẹ́nikẹ́ni tó jẹ́ dẹ́rú ẹ̀ wò erin tó dọ́rú ẹ̀ wò ń jọ́ kínní àná ìwú ẹ̀ lọ màálù tó kángun sí fúlàní ò ní jìyà tó wọn. dání fìyà jẹun. èmi ọkùnrin mẹ́ta àlàkí ìpa ọkùnrin ogun. bẹ́ẹ̀ tí ń rí adéyanjú ọmọọba adélájà ẹnu dùn rọ̀fọ̀ agada ọwọ́ ṣe bẹ́ẹ̀ kó ewu dẹ́kun èèyàn dà mí ibi ń pa mí. àfi bẹ́ẹ̀ náà yá àtìkì lọ jẹun torí o ti ń múnú bí mi báyìí. ìrì ọ. kéèyàn wá lóhùn lórí láyà wọn gbà yá mi. àmọ́ ṣá déyanjú ká mọ́ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ ọmọkùnrin ń gbìyànjú ó ṣe gudugudu méje yàyà mẹ́fà kódà ó tó rà lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Fọlájọmí ó tó ń bí ọba déhùn. nǹkan mi wà ń bẹ ni ọ̀rọ̀ ọmọ Ògúngbè yìí ló ń sọ látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀ òmọ́rọ̀ mi ìle nǹkan mi wà nù ẹkùdílé ọkọ rẹ ni. kò rí bẹ́ẹ̀ mo rí tójú mi ò rírí ni torí mo fẹ́ lè ní ìrírú ẹ̀rí látijọ́ mo ti dáyé kí ọkùnrin kan kó sì dúró ti àwọn ọkùnrin mẹ́fà géńdé ẹgbẹ́ báyìí kó sì borí wọn. Fọlájọmí ọ̀rọ̀ rẹ ti wá yé mi báyìí èyí ò ní pé ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fúnra yín ẹ tún ti sọ̀rọ̀ míì lẹ́yìn rẹ̀ àbí. kò rí bẹ́ẹ̀ ọkàn rẹ̀ sì á dọ̀tí báyìí ó dàá mọ́ bínú tó ti ń bínú ni. mi ò bínú o inú tèmi ò mọ dùn ni. àní ò rí bẹ́ẹ̀ mọ́ bínú ọkọ mi kírú èmi ó orí mi ayé ọkàn mi mọ́ bínú. tó fi mú mi mọ́lẹ̀ náà nù. wàhálà ni ọkọ gbogbo ibi tí wọn ti rí ọwọ́ mọ̀ rí mi ni gbogbo náà sì ti rí ọtọ́ láti rí ìwọ́n gbọ́ wọn pé ibi ó gbọ́dọ̀ lára ẹ̀. gbogbo ayé ló ti ẹ̀ mọ́ ẹ lọ́rẹ̀ ẹ̀ wo mo ní sàn délé àbújá ó sèmi náà padà. sọtí ń lọ nù. ìwà ni lọ kí ló tó wá sí. ìmọ̀ rí ọ. ọ̀dà ó dọjọ́ rẹ̀ kan. wá wọ́n fẹ́ jẹ́ ń gbàgbé ń bá wọn kọ́ la sọ́bọ̀ ní ìsìn ká tó délé ẹ̀ mú ọ̀sẹ̀ afúnlẹ́sì. ọ̀rọ̀ ewé mi ṣé èso ọ̀rọ̀ Fọlájọmí. iná ni. Ògúngbè ìwọ mọ̀ pé àlá tó bá ti gọ ní olè sẹ́ àlá tó gọ̀ ní ọ̀rọ̀ fífẹ́ ìwà àti Fọlájọmí kò lè sẹ́ irú ìwọ ló fẹ́ Fọlájọmí. ládùúgbò bọ́lọ̀ ti kàn láàtó ọ̀sẹ̀ à ń ṣe báyìí ọwọ́ àpàlà kan ò lè ṣe àlá kan ò lè ṣe àlá kan ò lè ṣe wò jẹ́ sọ fún ọ kì í ṣe gbogbo àlá náà ní ẹsẹ̀ o ṣé nítorí tó sọ fún ipa rẹ̀ ń jò ní pé bàbá rẹ̀ lówó ẹ kò tó ń torí lẹ́yìn inú wa ń kọ́ sáwa jẹ́bi ọmọ olùsí sáà jẹ́bi ọmọ olùsí ni bólú bá ju bọ̀rọ̀ kìíní lọ bọ̀kìíní náà ṣẹgbẹ́ tálíkà ó ti à ń sọ̀rọ̀ báyìí. Ògúngbè ẹni rí àwọn pa mí ẹyin ò sì lè dán lẹ́bi àlejò tó jẹ́ ni tẹ́lẹ̀ bá wá ṣàlejò ṣé owó ọwọ́ ti wọ̀ ló mọ̀ fi wé owó ọwọ́ Àrẹ̀mú kòkó Àrẹ̀mú kẹrù ẹ̀mẹ́fà Àrẹ̀mú kẹ gbogbo olú sẹ́gbẹ̀rún láì kan ni. ṣé Àrẹ̀mú wa ló wá pé mọ́lẹ̀ ìfọwọ́ rẹ̀. ẹyin nìkan kọ́ kí tó yà ni. ọmọ ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ni. tá a ní. Adéyanjú ọmọ ọba Adéwálé ọmọ Adélájà olú ti ìlú sẹ́gbẹ̀rún láwà yìí. èmi náà ni èmi làkòsí ládó ọmọ onífẹ́ àpèjì ọmọ ọba nígbó olúmakin èmi làkòsí bábò òòṣà méjì èmi mo táṣẹ pa èmi ni mo pàṣẹ mo ti mọ́jọ́ gbéyàwó yín
Fọlájọmí àbínú rí ọdún sí. kábíyèsí bí kọ́lá ọjọ́jọ́ ní rílùú ẹni tí ó gbàjọ bí kó jẹ́lẹ̀ ọ̀la tí ó mọ ìmì inú mi dùn mo dó lórí láàfin mi. tá a bá ń sọ ká mọ̀ ńlá o ò ìsayaba láàfin o aya ọmọ ọba lọ́la olódì. àti olórí láàfin lónìí àti olórí láàfin lọ́la olórí náà ń gbogbo wọn. Fọlájọmí bọ́ ọ bá délé bá ń sọ fún bọ̀rọ̀ kìnní oníkọ́jú tó rọ̀ lọ́la yóò rò níṣẹ́ mi. àwọn ìjòyè ń retí ìgbà tọ́jọ́ jẹun ẹ dákun ẹ tètè ṣe gírí o. ẹ ṣé bàbá ẹ ṣeun. kábíyèsí mọ̀ ti múra sí ayẹyẹ ìgbéyàwó wa yìí gan kódà wọ́n ti fi lé pọntí wọ́n ti fọ̀nà rókà wọ́n ti fa gbágbá dírán wọ́n ní àwọn fẹ́ kí pẹ́pẹ́yẹ ń pọn mọ́jọ́ náà lọ́hùn èyí tí ó lè rìn nínú ará ìlú yìí kí wọ́n pọ̀n kí wọ́n gbé wá kí wọ́n wá wòran wa. ìwọ náà mọ̀ pé kò síbẹ̀ ṣe lè palẹ̀mọ́ tó lọ́dọ̀ yín bí ẹ̀ lè palẹ̀mọ́ tó bàbá mi o àmọ́ kí gbogbo ẹ lè dùn kó lè láàrin rẹ̀ ni o bí bàbá tèmi bá ṣe ń náwó kókó kí bàbá tiẹ̀ mọ̀ pé àwọn ládéládé lọ́balọ́ba níjòyè níjòyè kí ìgbéyàwó mi ṣáà ti dùn kó láàrin rẹ̀ kélédò mọ́ sí fojúbọjọ́ náà jẹ. àmì o ṣùwárí bàbá rẹ àti bàbá mi ìjọ náà là á má gbà láàrin rẹ. àwàdà rẹ pọ̀. ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó ti yanjú ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó dá mi lójú. olúwa mi ṣe rí bí má ti rí lẹ́yìn mi báyìí ìmọ̀ dàbí kí n rí eégún kí n gba létí gbòòsà torí pé mo mọ̀ pé kò sí nǹkan kan. wo eégún nìkan kọ́ ni o gbá létí gbòòrò ọ̀sà ọ̀tà láyé bí ọ̀sà ní sọ̀rọ̀. sọ́tọ̀ ẹ̀yin àjọ àdúgbò tẹ lálẹ́ lẹ́yìn gidi bá ní sọ́tọ̀ yín o. ọmọọba rẹ lẹ́gbẹ̀ẹ́ tí a yí o ọmọọba rẹ o. ọmọọba ń já pátá ẹ fi wọn lẹ ẹ ń bá rírú àwa tó lóun ò rí yàn olúwa rẹ ò ní rí yàn tí ó fi kú Ọlọ́run. èmi Adéyanjú ọmọọba mo wí bẹ́ẹ̀ ẹ wo èèyàn tó bá bú mi lẹ́yìn ìfàlókò béèyàn bá bú mi lójú mi àti ó dà fún olúwa abẹ́ mọ̀ pé àṣàyé aláyé ayé tiwa. bẹ́ẹ̀ni ayẹyẹ mọ̀ pé ìwọ la fi ṣe ìwọ la fi ṣe àgbàlagbà ìwọ la fi ṣe. bẹ́ẹ̀ni kan ṣe kándú ìwọ la fi ṣe. ìwọ lẹ bí kan bá dún ilé ọ̀la yọ̀la ẹ̀yin ẹ mú nǹkan ti yín o. ẹ mú nǹkan ẹ mọ̀ bọ̀ mí ẹ mọ̀ ṣe kábíyèsí fún ọmọ ọba. ọba ń kí ọmọ ọba ń kí ẹ padà lórí ìjókòó yín. ẹ mẹ́lẹ̀ ẹ̀yin ọmọ bàbá alákìtàn sí jókè igi lówó pa bàámi rẹ̀ ń jó ni. ǹlẹ́ bàbá rẹ̀ sì ṣèyàn. ó ṣèyàn ìdùnmọ̀rí ó dẹlẹ̀ fẹ́ tó ti lọ pẹ̀lẹ́ àwọn èlùbọ́ àti ata lè ìjọ sẹ́kù. bàbá ó ti tán kò sí bí o bá ṣe kú báyìí kò sí nǹkan kan mọ́ bàbá. eléyìí ebi ni ó pa kú. èlùbọ́ àtàtà yìí tán ó ti rémi ọmọ ọba ńlẹ̀ o lè wá súnmọ́ mi kó o lanu kó o sọ̀rọ̀. kò dáyàn mọ̀. ọba ti ń lọ tẹ̀lé mi. tó tán ìwọ náà tún sórí ire tiẹ̀ náà. ó bẹ̀rẹ̀ ire mọ́ mẹ́mu mú nǹkan. ẹ wò ó olúwa mi dáa fẹ́ni tí yóò bá lè dájú. kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún olúwa mi ló sọ bẹ́ẹ̀ o. èé tí rí tẹ wá jókòó pẹpẹrẹ àní ẹ bá ọmọ ẹ mú ẹ kẹ́ mú yìí. ẹ kó lẹ̀ ẹ kó wá ẹ kó wá. wọ́n ti lọ gbé wá wọ́n ń gbé bọ̀. ṣe rí i pé yẹn lẹ́mu ti sẹ̀ mí. olúwa mi lẹ ti ṣe àwọn ẹ ti ṣe àwa náà o. ẹ dákun kí ni ṣe yẹlẹ mu ibà yìí. ẹ ti ṣe wá tẹ̀ ṣe rádaràda ṣé ẹ mọ ojúṣe yín ni. ṣé yóò mọ ibi tí wọ́n ti ń tẹ̀ mú bò mí ni. ẹ dákun dàn sákì ẹ mọ bí. ọmọ láǹṣe nǹkan lọ́wọ́ ẹ̀yin tẹ ẹ mọ dàlá ẹ mọ. olúwa mi ò ní wá yín tì. olórí burúkú tó bá ní àwa yín tì òun láwà tì. lágbó Ọlọ́run. olúwa mi ẹ jẹ́ n pàkíyèsí yín sí nǹkan kan. ṣe rí olúwa mi gbogbo ìlú ló ti mọ̀ ẹ́ pé a fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó yín tí ìlú sì ti ń dún kẹ̀kẹ́ kúkú olúwa mi ẹ dákun ipa wo làwọn á fẹ́ kó ńjọ́ náà lọ́hùn. irú òrùn béèrè wo ni ìkejì ẹ wá béèrè lọ́wọ́ mi o abẹ́ gbàgbé pé ẹ̀yin gangan lọ́kọ ìyàwó ni èmi kàn ń fẹnu jẹ ní ìjọ náà náà bí n bá ṣe ń gbégbá ó yẹ kẹ́yìn ọmọ bá ń gbágbọ̀n ni. àwa lọ lú yoko. ó tàn bí òtán o ó tàn bí òtán olúwa mi àwa lọkọ ìyàwó ń jọ náà. bẹ́ẹ̀ni ẹyọ kan péré lẹ lè bá ń ṣe bẹ́ẹ̀ bá ṣe gbégbá tẹ gbágbọ̀n bó bá fi ń dọjú alẹ́
kẹ́ẹ̀fẹ̀ mi àtàyà mi ńlẹ̀ kẹ́yìn ó sì rán. tọ́wọ́ gbọ́ ẹkùn tí ó jẹ kan tán títún béèrè mi. ẹkùn tí kì í jẹ́ náà kà sí. olúwa mi bàbá ń jẹ tí ìfọmọ jẹ. olúwa mi mo sì ń kọrin o. àbá ń kọrin ló fẹ́ wí. mo ń kọrin. àjọ ń kọrin. mo ń kọrin ọkọ láì kọrin olúwa mi mo dá gan bí ká kọrin o. ọmọ dá kọ́ngbà náà tó bá ti rí mọ́ ẹni tí ó tó bá ti rẹ́ni tí ó gbé. ibi tẹ́ ń bá lọ wọ́n láì fi yín o. tí o gbọ́ ẹ̀ lẹ́ fẹ́ ṣe tán ni. olúwa mi ó dàbí pé ẹ tí ì já sí ohun tí ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. tẹ́ bá ń gbọ́ mátúngèlè ní mátúngèlè ní wéé ìdóríjọ́ níyàwó kàbá ọjọ́ mùkúlùmùkẹ́ mátúngèlè mi gẹ̀ ọ́. ṣé n tẹ́ fẹ́ kọnu. bẹ́ẹ̀ni. ìdùnmọ̀ rẹ̀ ò ní fún yín ṣe ká ìbòde mi jẹ́. ewu ló tún kú ńgbà tó jẹ́ pẹ́yìn náà ní bàbá àṣàlẹ̀ ẹja wẹ́n tó mú orin kọ kásìkò owó fún wọn. òun ló kọ́kọ́ gbé orin ẹgbẹ́ ohun rẹ̀ òdùn orin sì kú. àmọ́ sì ní orin tó kù. tẹ́ bá gbọ́ bàdà àmúdà bàdà àmúdà wá ṣe ìyàwó ẹ ń sun rárá bẹ́ẹ̀. ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó ti yanjú ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run. àrẹ̀mú mi àrẹ̀mú oníkòkó nílẹ̀ ń ké sí kábíyèsí. bọ̀rọ̀ kìíní wá bọ̀rọ̀ kìíní wò ó bọ̀rọ̀ kìíní wò mí ẹ̀rù ẹ̀ bà mí bọ̀rọ̀ kìíní kẹrù ẹ̀ mẹ́fà gbogbo sọ́dọ̀lọ́ láì dọwọ́ rẹ o. ọ̀dọ̀wọ́ yín ó sì dọwọ́ ọlọ́run. ẹ ṣe wo. kẹ ẹ pẹ́ láyé bíi ewé àpẹ́ kẹ ẹ dá ẹlẹ́wà bí ọ̀sùn gbẹ̀gẹ́ tìdò. àṣẹ o. ajímọ̀kùn ò ń gbé omi bíi ewé irin ni. èmi rèé o. gbogbo wọn ní ọ̀bá yín gbẹ́rú àgbà yìí lókè. àṣẹ mọ́mọ́ rí ọ. kábíyèsí kò pé ní ní sọlá mi ṣe. bẹ́ẹ̀ni lóòótọ́ ni èmi mo ránṣẹ́ sí ọ. ṣé ò wá sí o. bí ò bá sí ló tún fẹ̀ kò ní dédé lọ rèé tẹ̀dó sọ́yọ̀ lé. ètí àwò kábíyèsí kí ló tún lọ rèé tẹ̀dó sọ́yọ̀ lé. ṣàgbọ́nì àwọn bá ń bí ọkọ ya akátá yẹrìyẹrì iná lójú iná lẹ́nu òòṣà tí Ṣàngó ọ̀bá lè lù. eré ló lè sá. ó lè sáré ni. kábíyèsí o. lẹ́ẹ̀kan sí i àìjẹ́ akérèmọdò ń bí nǹkan bá bẹ́ẹ̀ ni èmi lọ́yẹ̀ wá bọ̀ torí ọ̀rọ̀ tí mo torí ẹ̀ ké sí ọ ṣùgbọ́n èmi mo pe òpin ní nísìsiyìí sọlá lóòótọ́ ọ̀rọ̀ ọmọ mi adéyanjú ni ó wá bá mi sọ̀rọ̀ ọmọ rẹ Fọlájọmí so mọ̀ pé ó sì ti tójọ́ mẹ́ta tí wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ ọ̀hún ṣùgbọ́n ọlọ́ta kókò pé ká fi àṣẹ sí ká lè so àwọn pọ̀. kábíyèsí ọmọ náà máa rí wo mi ò níbi tó kọjú sí dọ̀dọ̀ elédùà lọ pé ẹ bá ti ní ká ṣe náà láti ṣe àbíbò wa ni ẹ mọ̀ wípé báyìí ni ṣe rí èmi lówó ṣùgbọ́n ó kà ṣe kí n ní pọ́nmọ́ mi bá sì ti lè fẹ́ Àrẹ̀mọ ní ìsìn mọ́ láṣẹ lẹ́nu nù. ọ̀rọ̀ rẹ tó sọ yìí ó mú mi rántí ọ̀rọ̀ rẹ mi kan ni gbogbo ìgbà tí ń bá ti ń rí mi alólówó lòun olóòkọ lẹ́yìn a ní bákan náà ìṣòro wa a ní nítorí bí èèyàn bá lówó tán ó kọ làwọn ò fowó wá kí. bẹ́ẹ̀ni. bó o láṣẹ wá rìn báyìí. kábíyèsí wọ́n ní ọgbọ́n lète ìmọ̀ràn làgbà bàbá ti ṣe lọ lórí gbogbo ẹ̀ ọ̀nà wo làá wà gbọ́rọ̀ náà gbà. ọ̀dọ̀ rẹ lọ́pọ̀ sí ìwọ lọ́ọ́ bá wa tètè tẹpẹlẹ mọ́ kọ́rọ̀ náà ò lè lójú. ọ̀dà ọba jẹ́ bẹ́ẹ̀ ní kábíyèsí ẹ̀dá mi dá. Fọlájọmí sọ̀rọ̀ mi lọ́wọ́ rẹ̀ rìn sí. ọ̀rọ̀ tó bá ti pèsè jẹ́ ẹ̀rín làmọ́ fi rìn. kí ló pèsè jẹ́ ní gbogbo ohun tí mo sọ nísìn. èwo ni òpòsí jẹ́ ń bẹ̀ àbí bò ní irú rẹ ṣe lè rò pé ọ wà fẹ́rú èmi báyìí. kí ló rí. irú rẹ sọ̀rọ̀ ẹni tí ó bá fẹ́rú àwa báyìí yóò ní àwọn àwòmọ́ni kan láà. àwòmọ́ni irú àwọn àwòmọ́ni wo ni. o ṣeun sórí Elédùà fún ní ẹ̀bùn àwọn nǹkan mẹ́rin kan àkọ́kọ́ akọni alágbára ni ẹlẹ́ẹ̀kejì ó sì tún mọ orin kọ. ṣé wípé a máa kọrin báwọn. àwòkọ ni nǹkan pìtìpìtì inú orin ọlọ́mọ mọ̀ fi ẹ̀bùn orin ọlọ́mọ mọ̀ fi jíǹkì ẹ̀ ni orin tí ń bẹ lọ́pọlọ rẹ̀ kódà tí ò bá kọrin ọ̀hún ó lè ya wèrè àmọ́ ẹ̀kẹta ohun rẹ̀ jí sówó ó sì ti dùn wò lọ́mọkùnrin. ìwọ dùn wò lọ́kùnrin
ọ̀dùn kọ́dà ọ̀tá sánsán bó o ti wá ń júwe ara rẹ látàárọ̀ kí ló rò pé ó ní í ṣe pẹ̀lú èmi yìí lè fẹ́ ọ bí n bá kàn fẹ́ ọ nǹkan wulẹ̀ fìyà jẹ ọ́ lásán ni àbí bó o lo ṣe rò pé yóò ṣe ṣe kí èmi ọmọ ọlọ́lá kí n wá fẹ́ ìwọ ọmọ à ń bẹ lọ́hùn báyìí. ọmọ à ń bẹ lọ́hùn ta ni ń jẹ́ bẹ́ẹ̀ ta ni ń jọ́ lọ́lá ọlọ́run ló ní ọlá à ń bẹ lọ́hùn sí ní gbogbo àwọn ìdákẹ́dá láyè àfi kélédò ò dá wa lóhùn. àṣẹ orí sọ àmọ́ ìwọ nìkan ló ronú bẹ́ẹ̀ ẹlòmíà nítorí pé òun jó lówó òun lè gbà kọ́ mọ̀ ń fọmọ tálákà àmọ́ irú ọ̀rọ̀ báyìí tó ti fi dàní olólùfẹ́ méjì rú àwọn ò mọ̀ pé irúwà yóò dáa. kò dáa elédùn àmọ́ ló mọ̀ràn tán bá ń bẹ lọ́n bá tẹ pamọ́sẹ́ ó sì lè dọ́lọ́rọ̀ lọ́la. tí ẹ wà ní sùúrù kò dọ́lá lánàá bó bá ti adọ́lọ́lá ajẹ́pọ̀wọ́ rẹ ti tẹ̀kú dànù o wá lè béèrè ikú tó pa bàbá rẹ̀ ń gbà náà. sọ́ọ̀rì bọ́ọ̀sì ojú bá ń lọ ọmọ ohun mi sì ni. pẹpẹ ló yẹ lé arẹwà yìí mọ yẹmí rere yọjú o ta ló sọ pé kò yẹmí àfọlájọ mi ò arẹwà yìí mọ yẹmí gan àtẹrígbà ló yọ dẹdẹ bèbè yẹ bá dí àrán rere yọjú o ta ló sọ pé kò yẹmí àfọlájọ mi arẹwà yìí mọ yẹmí gan. sọ́ọ́rí kọ́ lọ kó eyín há ẹnu òun rẹ ò lè dùn létí mi gbogbo ohun tó bá ń ṣe ò lè wú mi lórí káàtẹ wá pé mo ti ẹ̀fẹ̀ fọ́ tẹ́lẹ̀ gan gbogbo orin tó wà ń kọ gbogbo àwòmọ́ni tó ló ń bẹ lára rẹ gan ni ò wà ní jẹun fi ọ rárá torí irú àwọn nǹkan báwọn ìwú èmi lórí èmi ò sì lè fò lórin. èmi lè fẹ́. o lè fò lórin. bẹ́ẹ̀ ni mo lè fò lórin ẹ tí ẹ mọ nǹkan tí máa ń wù mí jù lára ọmọkùnrin ẹ̀bùn ọlọ́run tí n bá fi lè rọ ọmọkùnrin tó morin kọ tó tún wá yáyì kódà kó ń tọ̀ wọ́n mọ̀ lówó ń fẹ́. kò sí mọ́ wo èmi náà máa kọrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan o àbẹ́mi náà yá yìí. bíi tí yín mọ̀ kan. kí ni pa yín ẹ̀rìn bẹ́ẹ̀ o ṣé ìṣe pé nǹkan ti sọ̀rọ̀ wa ni. àwọn ọmọ ìsọ ti àní àyè ẹni ọmọ tí ń pa ní nílẹ̀ ni. tó o fẹ́ béèrè nígbà náà mò ń gbọ́. ẹ̀gbọ́n mi ṣé Ògúngbè ń bá yín sọ̀rọ̀ ìfẹ́ ni. bẹ́ẹ̀ la mọ̀ ń bí ni ọmọ olóhùn ó fẹ́ mi ni. àbúrò bí ìbá wa ṣe àìfinipéni àìfihànpéyàn amúsùdání ewúrẹ́ hàn jẹ amẹ́wúrà dání ìjímèrè ra bàbà ṣáwá lè pé oúnjẹ dóúnjẹ ọ̀ràn tán ká gbóúnjẹ ọ̀sílẹ̀ kágírí tí ó mọ̀ sí wọ́ ni ẹ̀gbìn gan iṣẹ́ èèyàn mọ̀ sí ni sí ẹranko o. ọkọ mi ètò mi jẹ mo ti mọ̀ pé ọ̀rọ̀ tí ó bá yín sọ náà nù kí lẹ́yìn wá fọlẹ̀ sí fún. tí mo fọlẹ̀ sí mo jẹ́ kó yé ni pé ilé ìfẹ́ láéláé pé láyéláyé rẹ̀ kó mọ̀ sì daṣọ orú ẹ̀ sóró mọ́ torí pé igi mú wá jìnnà sórí. Fọlájọmí Àyìnkẹ́ ṣé ẹ̀yin kan fi yan àlẹ́ mọ́ ni abẹ́yìn náà nífẹ̀ẹ́. irú ọ̀rọ̀ dáadáa wo ni wọ́n náà wá ń sọ èmi Sógùngbè láéláé sọ́ọ̀rí mi ni èmi ọmọ Fọlájọmí Àyìnkẹ́ ọmọ rẹ̀ mú ń kòkò ẹ̀hún àmọ́ rí èmi rẹ̀ àjọmọ́ ọ lọ láàrin abúlé kò lè ṣe sí o a yàtọ̀ síra wa. ẹ̀gbọ́n mi ìpalẹ̀mọ́ ọjọ́ ìbí yín báwo lè ṣe ṣe. mi bó rí pé mo pẹ́ nu ilé látòrọ̀ ní tí ì ṣe náà nu mò ń palẹ̀mọ́ ni. ṣé ẹ wà ní fihàn wá ni. fihàn bíi ti bó wo ẹni à ń gbéyàwó bọ́ àbẹ́ ìgarọ̀ ọmọ ìríran wò lọ́la ó dà pálọ̀ wò ńgbà náà. ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó ti yanjú ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó dá mi lójú. òkú èkó dájú òkú èèyàn lọ. òkú èkó dájú òkú èèyàn lọ. ọkọ̀ rámọ́ òkú èkó dájú òkú èèyàn lọ. ilẹ̀ ni ó jò òkú èèyàn. ọmọ èèyàn ni ó jò ní ọ̀rọ̀. ṣé o fẹ́ sun ẹkún ni àbó sì ń kọrin yìí lọ. n tó máa ń ṣe tó máa ń dùn mí ni tá a bá ti gbé nǹkan ṣé ò ní fàjà sáàsì ni olórin kan nu lọ tí ò bá fi. ṣé o lókè méjì o nílẹ̀ wálẹ̀ sọ ọmọ pọ́n fi ń borin jẹ́ ni. ó dáa náà sọkọ tiẹ̀ ń gbà náà mo fi ń bàjẹ́ bí mo fi ń tún ṣe. orin tó ti mọ̀ dáadáa. òkú ẹ̀kọ́ dájú òkú èèyàn ń lọ. bàbá díẹ̀ kọ́lá. òkú ẹ̀kọ́ dájú òkú èèyàn lọ. ilẹ̀ níjó òkú èèyàn. ọmọ èèyàn níjó òkú èkó òkú èkó dájú òkú èèyàn lọ. àbó rí i pé òun gbé kinní bí ẹni pé ó fẹ́ parí orin bí ẹni pé ó fẹ́ sunkún.
ǹda náà tiẹ̀ ló yí ọ tó ti yọ ọ̀rọ̀ tiẹ̀ ló yí ọ. ẹ fọ ní ẹmu sí. òkú èkó dàájò òkú èèyàn lọ. Aládé Ẹ̀kọ́lá òkú èkó dàájò òkú èèyàn lọ. ilẹ̀ níjó òkú èèyàn. ọmọ èèyàn níjó òkú èkó. òkú èkó dàájò òkú èèyàn lọ. mo sì gbádùn orin yín wò bẹ́ẹ̀ tí kọ́ ní dùn mọ́ mi. ẹ dàgbà. ọlọ́wọ́ gbádùn tí náà. sórí bó ṣe ní kí wọ́n máa mú kinní wa ìtòrọ́ lọ́kànjú àníọ́ tó sọ fún ọ pé kò sówó lọ wá sá. ẹ gbọ́. àdéhùn ṣe fàájì fún yín lẹ́rìí débi pé ẹ̀yin gan mọ̀ pé yẹlẹ́mu ṣe fàájì fún yín. ǹda náà kò burú ń gbà náà lọ́hùn. bíbó. ẹni tí mo ẹ wo èmi mọ̀ yín tẹ́lẹ̀ o mo mọ̀ pé ẹ lè fún ìyá yín lówó o. sẹ́yìn náà lẹ́yìn fowó bá a ṣe lẹ́yìn fún alẹ́mu báyìí tó yẹ pé tó wọ́n yín bá kú sísì báyìí ẹ̀rí gbẹ́ gbà abẹ́ẹ̀ ní gbẹ́ gbà ni. ẹ mọ̀ mú sọ ṣe bẹ́ẹ̀ ni mo ní ẹ mọ̀ mú. ẹ wo kẹ́ bá a lè mọ̀ pé ẹ dáa ṣé ẹ lè pa bàbá yín. bàbá mi bò ó. ìyún lè fi mọ̀ pé à ń kọrin. à ń kọrin. ẹ sọ pé wọn ò sì mọ relé ọkọ ẹ sì sọ pé ìṣe kò mọ ẹ wá ní òkú orí òkú kọ́lẹ́ bá mi kọ orin ìgbéyàwó ni. èyí náà fẹ́ dáa ni èyí náà fẹ́ tiẹ̀ dáa ni. tó bá ń gbọ́ láwọ̀ ẹ̀rẹ́ bẹ́ẹ̀ o. ẹ̀rẹ̀ láwọ̀ ṣé o fẹ́ sunkún tó ní àbí ṣé owó ẹ̀wọ̀n ẹkún lé wọn ẹni. ẹkún tiẹ̀ ṣé bẹ́ẹ̀ yẹn bá ń kọrin ṣé èèyàn ò ní fi iyọ̀ sí ni rárá. iyọ̀ yìí ló ti fẹ́ fi borin jẹ́ báyìí. jẹ́ kó bàjẹ́ o. bó tiẹ̀ jó délẹ̀ náà bó tiẹ̀ fi iyọ̀ gbá lẹ́yìn. láwọ̀ ẹ̀rẹ́ bẹ́ẹ̀ o. ẹ̀rẹ̀ láwọ̀ owó lè lọ lò. ayáwó mi ṣe o. láwọ̀ ẹkún ẹ̀yìn náà ni o lè má sun ẹkún. kẹtẹǹfẹ kàkàkí ẹ̀yin méjèèjì mo fẹ́ bá sọ̀rọ̀ ṣe ọmọọba ń kọ́ná. ṣé Adéyanjú ẹ ń bẹ láàfin ó wà láàfin. ṣé ẹ rí gbogbo ìgbà tí ẹ̀yin àti Adéyanjú tẹ bá wábì tẹ wá ṣe àríyá hàn ṣé ẹ rí tí n bá ti ń wo ọmọọba hàn tí n bá ti ń wo láti irun orí dé ìkànnì ẹsẹ̀ gbogbo irun orí mi ni yóò mọ dìde yóò wá mọ rìn mí yín gbogbo irun ara mi yóò mọ dìde yóò kàn dàbí kí n dímọ ni. ṣé ẹ wá ń lóògùn yín sá. èmi ló ṣe mí kò sí nǹkan kan tí ń ṣe mí. ó ti yé mi ó ti yé mi. wọ́n ti sọ tọrọ. ẹ wọ wọ́n rí sọ. àwọn náà ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ pé òun náà nífẹ̀ẹ́ yín. ẹ wo ẹ dákun ṣe ẹ músìkù. ẹ mú kù. torí pé ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ o ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ o ẹ fọ alẹ́ mu díẹ̀ sí i. ojú ọ̀nà lẹ́sìn wà. ẹ wo ẹ mọṣẹ́ yìí gan o ẹ mọṣẹ́ yìí o. ẹ mú kù tí mo ti sọ pé kí bàbá ọba kẹ́mu ti bá mi bẹ̀rẹ̀ mo mọ̀ pé wàá sáré yá mi ilé. kò sí ẹ̀wò kò tí ì sí wàhálà. mo ti gbọ́. n gádùn ìjà rẹ. ìyún tó wá kọ́ o ṣé wá rí pápá bá rí rẹ̀ ní pé mo lálàá kan lóru àná mọ́jú òní ṣé rí lójú àláhùn mo wá rí èmi àti ọmọọba Adéyanjú la bá ń léra kiri gbogbo àbá la bá ń sáré kiri. ọdún náà ṣé ajá ń lé yín kí ni. àjàbò Aládéyanjú ń lé mi nígbà ń dí i mọ́ mi lèmi náà ń dí i mọ́ bí ti ń fẹnu kò mí lẹ́nu lèmi náà ń fún padà ní gbogbo jáde. látọjú oorun ẹ kàn bọ́ sójú ayé ni. ẹ wo ẹ músìkù. ẹ mú ti tán. sẹ́rí ibi tẹ́ ti bọ̀rọ̀ jẹ́nu. mo ti sọ fún bàbá yóò gbẹ́mu padà wá sẹ̀. ìmọ̀ mọ́ dùn mí o kẹ́lómi ò dàgbà kó má lọ́pọlọ. ẹ̀yin kọ́ o. ẹ̀yin kẹ. kọjá bá rí ní àbárù ya irọ́ ya mi. ẹ̀yin kọ́ ní bá wí. ẹ má bínú ẹ sì ti tó bí ọmọ ọdún mélòó báyìí. tí n bá bùkún tí n sì fi le n ti lé lọ́mọ 50 ọdún. 50. mo sọ fún ọ. wọn ò dàgbà. mo dàgbà jù náà. ṣé ẹ lè dìde kí n kẹ bá. èmi ló ṣe mi ọmọ kékeré mọ̀ ní mi mọ̀ sára mọ̀ ní. omi lọ́wọ́ pọ̀ láyà mi. ẹ bá ń yí. ọjọ́ ọ̀la mi dáa ọjọ́ iwájú náà. ṣé ẹ rí nǹkan abẹ́ rí nǹkan tí mò ń gbọ́n yín ni. wà bẹ́ẹ̀. ẹlòmíì ò sí nítorí ẹ̀kẹ́ ẹlòmíì ò fi ní ròònù yóò ti fi ta nǹkan tán. ẹ wo ṣe fẹ́ gbọ́. ẹlòmíì á wà wí yóò wá ṣe kókó sẹ̀ bíi gbáàdé mu yóò wá mọ wí kátikàti. dáradára. àbẹ́mi
ẹ̀yin ní ń bá wí ẹ̀ní làákàyè rárá kò sí kọ́kọ́rọ́ orí yín bẹ́ẹ̀ rárá bí ti wulẹ̀ kọ́ ọmọ tẹ́ ti su imí ẹ̀mọ́ mi ọmọ inú yín mo wá gbẹ́ mi ọwọ́ mo òfò dání ṣé rò pé ń tẹ̀sán dáa ni ẹ̀ wọ́n ń dì yín ni ṣé wọ́n ń dì yín ni wo gbẹ́ mo rí bú wọn lẹ̀ kó já lọ. tẹ́mọ̀ bú mi ní ìsìn. ẹ̀yin kẹ̀ á lè bu yín ẹ̀yin á ṣe abu yín. ẹ wo ẹmọ́jẹ tẹ̀yẹ́ yín là ń bá wí ṣé ẹ lù wá ni. èyí ń gbowó ẹ̀mú mi. lọ́wọ́ ta ni. bẹ́ẹ̀ bá ti lè ṣiṣẹ́ tí mo sọ fún yíyá yín méjèèjì. ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó ti yanjú ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó dá mi lójú. ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó ti yanjú ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó dá mi lójú. èèyàn ẹ̀ lọ́dẹ kìnìún ládé ṣe bólúwa náà ló ládé orí ẹ̀yẹ ọ̀gbìn o. gbogbo orí tó máa délé ayé dádé olúwa ọba ti yàn wọ́n látọ̀run alákejì. ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó ti yanjú ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run ó dá mi lójú. bá ti mọ bọ sọ́tọ̀ ní gbọnà. dákun ẹnlẹ́ ẹnlẹ́ o. ń bọ̀ ló dà o. àwọn ń lọlé ni àwọn apọnmi lódò ni à ń lọlé. ẹ kọjá. bẹ́ẹ̀ ni kọjá ni. ṣé ẹ pa ọmọ ìpè sákì ń ṣe gani. kí n ti wá pẹ̀lú sáàkì àwọn ń lọlé nù. ẹ dẹ́kun ẹ̀yẹ lọ́nà jàre. ọmọ àlè ni ọ ọmọ àlè ṣé orí yìí burú ni wọ́n sọ fún yín pé sáàkì ń ṣe gá ẹ pé kí ni tì í pẹ̀lú sáàkì ṣé ọ̀rọ̀ ọmọ dùn yín ilé ayé fẹ́ bàjẹ́ ni. ẹ dẹ́kun ọmọ ṣe pẹ́ fún mi o ibi òjò bíi alàbá ìṣerú ìbejì pàṣẹ bẹ́rù ṣàlàbọ̀ ọmọ. táwọn sọ̀rọ̀ ká lè lóyún náà. sáàkì olórí ibú ìlẹ́nu ẹ̀ ń jù olórí ibú ìlú. léyìí ǹjẹ́ o ní bàbá. bẹ́ẹ̀ ni mo ní bàbá. o sì níyà. bẹ́ẹ̀ ni mo níyà. kò dájú wọn ò jẹ́ ọmọ yìí pé béèyàn ò bá lẹ́kọ̀ọ́ lé wọn a máa kọ́ níta wọ́n ẹmú kòkò ẹ̀fọ́ mọ́lẹ̀ kò sì gbọ́dọ̀ fọ́. ẹ padà lẹ́yìn wọn ẹ jẹ́ àlejò à ń lọ. orílẹ̀ ẹlẹ́jọ́ orílẹ̀ ẹlẹ́jọ́ orílẹ̀ ẹlẹ́jọ́ orílẹ̀ ẹlẹ́jọ́ orí ẹni làbá kó bìbọ̀ àtẹ̀tẹ̀ méjì kú kó ṣá orí pẹ̀lẹ́ orí àbíyè orí pẹ̀gọ́ mi kó mọ̀ yọ orílẹ̀ ẹlẹ́jọ́. bàbá mi bàbá mi. Alákẹ́. bàbá mi. kí ló dé. ọfọ kòkó wa lọ́dọ̀. ta ni. Adéyanjú. Adéyanjú èwo. Sáàkì. Sáàkì. mo gbé kí ló pẹ́ ẹ ṣe. ó pa akíhun dáadáa ni gẹ̀ẹ́sì mọ́ wo akí o. torí pé ẹ̀kí ló fi fọ́ kòkó yín. gbọ́dọ̀ ìbọn bí tọ́dún nígbà. òbò bí tọ́dún. kí ni. abọ pé. bàbá ọ̀rọ̀ burúkú ni. kí ni nǹkan tó ṣe kí ló ṣẹlẹ̀. bàbá ọ̀nà oko ni èmi ń bọ̀ látọ̀nà oko kòkó mi ni mo bá ní kí n gba ibi ìsàlẹ̀ odò ń bá kan ọmọ yín bẹ́ẹ̀ òun àtàwọn nǹkan nìkan ọba bẹ́ẹ̀ wọ́n tẹ ọmọ yín lẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní jìn. ó bọ̀ ọjà ni. wọ́n lù káná lù kì í bá tó dáa o wọ́n ń gbó mọ́lẹ̀ náà rìn mọ́lẹ̀. Ṣàngó. ń gbọ́ àmọ̀ pé wọ́n jí ọ. bẹ́ẹ̀ni bàbá mi. bàbá bọ́n ti ń ṣàbúrú lọ́tún bẹ́ẹ̀ náà ń ṣe lọ́sì títí yín ni pé kẹ́ ẹ fọmọ yín lọ wọnú ilé kẹ́ ẹ lọ mójútó o. ọmọ méjì tó yọ Ọlọ́run ó fọ́ kòkó pé ó tún jì kan kí bàbá yẹn tún fẹ́ sọ̀rọ̀ àyẹ̀dá torí Ọlọ́run sómi nìkan ni ẹ wọlé ayé mi báyìí ẹ wọlé ayé mi. bọ́n ti ń ṣàbúrú nù títí yín ni pé kẹ́ ẹ lọ tọ́jú ẹ̀ àbí ṣé wọn ò gbọ́n gbòkúgbò ni. kò fi bá mi. ọmọ tí ò fi ọmọkùnrin ló jì báyìí. gbogbo orí tó máa dé